èèyàn bọ́mọ nìyẹn jáwọlé wọn lọ́kọ̀ bí ẹ. ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìngbìnní kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ lọ́rùn jù kágbìsù gbẹ̀gẹ̀ lọ. ọlọ́run má ṣe wá ní tàǹbóló ẹni tí ọmọ ẹbí yábẹ́lẹ̀ ànàbí tàǹbóló bá gbà sọ yóò tún gbà pàtó. ọlọ́run ló ṣe wá ní gbìngbìngbìnní kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ lọ́rùn jù kágbìsù gbẹ̀gẹ̀ lọ. ọ̀pọ̀ ọpẹ́ dúdú fọba tó lè yá ọ̀pọ̀ àṣà. أعوذ بالله من الشيطان الرجيم الله أكبر. بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما آمين. وإذ يمكر بك الذين كفروا آمين آمين ليثبتوك آمين أو يقتلوك آمين آمين أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. وعلى آله وصحابه وسلم. ẹni Ọlọ́run bá ní ká sàlátù ó kù lára rẹ̀. tí ọ̀sọ́ di sẹ́ńkì tọ́tán lára rẹ̀. ẹja tẹ wọ méjì lẹ́ẹ̀kan sí pé Allahumma salli اللهم صل ala sayyidina Muhammadin على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. وعلى آله وصحابه وسلم. sàlátù di méjì. nírọ̀rùn bàbá. Allahumma salli Allahumma salli ala sayyidina Muhammadin على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. وعلى آله وصحابه وسلم. آمين. آمين. gbogbo ẹni tọ́lọ̀ ń bá ní kọ́ ní níta àfi dúpẹ́ lọ́dọ̀ kọ́pọ̀ alhamdulillah. alhamdulillah. ẹni ẹnu ẹ̀ bá gbọ́ pé dáadáa tí ò ní bá ọlọ́run dásà irú àṣà wo bàbá. bí àwọn tọ́lọ̀ ń sọ̀rọ̀ fún tọ́pọ̀ tí wọ́n ń béèrè kí lọ́lọ́run ó ṣe. naam bí àwọn wo. bọ́lọ̀ ń bá sọ̀rọ̀ fún wa tá à ń ṣèdè yìí ee èyí tá ìdúpẹ́ fọlọ́run a máa bọ́lọ́run dásà tí irú ò dá àṣà wo ni bàbá. a máa wá pé ẹnu ń gbọ́ pẹ́ ebo sì lè sunkún. ẹnu ń gbọ́ pẹ́ ni ìkọ̀dá kọ́ mọ́sẹ̀ kan ni. alẹ́ nu ń gbọ́ pẹ́ yọ mẹ́kún sun dáadáa. àwọn màláíkà sì níbẹ̀ nu rẹ̀ ọ̀bá gbọ́ pé bí ọ̀sán lè sunkún kọ́ mọ́sẹ̀ kan ni ọ̀dà. ẹ̀yàn náà ń bá ní kẹ́nu rẹ̀ ọgbọ́ pẹ́ ń jòkó yìí kọ́pọ̀ alhamdulillahi rabbil alamin. alhamdulillahi rabbil alamin. èyí táwa wí kọ́ra tá yanu òkè dáadáa kálukú fi hàn wá bá ti rí nílé bẹ́ẹ̀ni. ẹ̀nà bá máa dúpẹ́ ńlé wọn kọ́ yanu òkè dáadáa pé alhamdulillahi rabbil alamin. alhamdulillahi rabbil alamin. àwọn àfa wa ò nira burú wọ́n nira burú. ẹlẹ́ àfa wa ò ní jìyà wọ́n lè jìyà. àwa náà tí wọ́n kọ́ ká máa máa ní. ọlọ́run ló ṣe wá ní gbinigbini kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wà lọ́rùn jù kágbìsù gbẹ̀gẹ̀ lọ. ẹ̀fẹ̀ já wọlé. ṣé bẹ́ẹ̀ kò ní gbàgùn tẹ̀já wọlé kó lè gbìyàn bọ́mọ nìyẹn já wọlé wà lọ́kọ̀ bí ẹ. ọlọ́run ló ṣe wá ní gbinigbini kágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wà lọ́rùn
lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. ọlọ́run má ṣe wá níta ń bolo ẹni tí ọmọ ẹbí yábẹ́lẹ̀ ànábì tàǹbólò bá gbà sọ yóò tún gbà pàtó. ọlọ́run ló ṣe wá ní gbìngbìngbìnì lágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. ọ̀pọ̀ ọpẹ́ dúdú fọba tó lè wá ọ̀pọ̀ àsálàtù fún Muhammadu àlékún ìkẹ́ fáwọn tó lè mọ̀ wá. ọlọ́run ló ṣe wá ní gbìngbìngbìnì lágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. bẹ́wùrẹ́ jáwọ́ lé ṣe bẹ́ẹ̀ kò ní bàgùntàn jáwọ́ wọlé kò lè dòyà pọ́mọ́ nìyẹn jáwọ́ pé wà lọ́gọ̀ bí ẹ̀rọ. ọlọ́run ló ṣe wá ní gbìngbìnì lágbìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. kẹ́wùlá ní ẹ̀kẹ́ ilẹ̀ mú abú àmì ẹ̀kàwé níwọ̀n ẹ̀sọ́ bìjà agbọ́gbẹ́ ti kàwé àmọ́ kò sí sẹ́. ọlọ́run ló ṣe wá ní gbìngbìnì kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. ẹni bá sọ wípé tí kéwù ti jẹ́ ojogun òpònú lára bàbá àbí lára màmá tó bí ẹ̀ sáyé. ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìnì àwọn àfa sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ ẹyẹ ò lẹ́sẹ̀ tí ó sẹ́ láàrẹ̀ kó dàgbà kó fò lọ sóhun lẹ́sẹ̀ yẹ. ọlọ́run ló ṣe wọ́n ní gbìngbìnì kábíyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. kàmáyé ṣe rèé nílé ayé ádámà ṣe rèé nílé ayé àbúwàdí ṣe rèé nílé ayé sàká ṣe. Kákìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. lólórí ire kò sólò sí inú ẹbí ìbókù tí yín nìkan kéwù nìkan. ọlọ́run ló ṣe wá ní gbìngbìnì kákìyàn sójú ọ̀nà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rùn jù ká gbèsù gbẹ̀gẹ̀ lọ. olúwa lórí nìkan àwọn afa àwọn ní ẹni ọba kí tó bá da ọlọ́wọ́n ní bá tiẹ̀ náà jẹ́. Àmín. bisimilahi rahman rahim. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين. ọlọ́run mọ́sàájá sọ dáadáa Àmín. ọlọ́run kò sí apẹ̀lẹ́pẹ̀lẹ́ Àmín. ọjà ṣubú ọlọ́run. Àmín. Allahu akbar. كبيرا ọ̀kan náà àwọn afa àgbà naam ọlọ́run bu alálùbáríkà rẹ̀ Àmín. wọ́n a máa pè ní Hasan al-Basri Hasan al-Basri ọlọ́run kò bùn alálùbáríkà rẹ̀. أمي أمي qala ibn Sabih arákùnrin kan tó ń pè ní ọmọ Sabih shaka rajulun ila al-Hasan al-Basri shaka rajulun ila al-Hasan al-Basri judubatan Hafizahullah. أمين arákùnrin kan lọ́pàríwá àdánwò kan tó bá lọ́lẹ̀ bá Hasan al-Basri wọ́n pariwo ẹ̀ lé bá a fà ń lé pé ẹ gbà mí o rójú tu kínní ìmọ̀ o. faqala lahu afa Hasan wa sọ fún نعم ntí mo lè fún ọ tó ṣẹ́gun àrùn tó máa ṣe tọ́jọ́ gantin ṣe tó fi bọ́ kó n bẹ àgbákò tó kó sí yìí tó fi ní sẹ́rí ibú jálẹ̀. estagfiri lọ́ha Allahu akbar. estagfiri lọ́ha Astaghfirullah. máa lọ sí astagfirullah astagfirullah Astaghfirullah. ọkọ ọmọ Nàìjíríà látọ̀gì délẹ̀ àdéhùn tí Nàìjíríà kó sí lọ́ba yìí tá a kó sí lọ́wọ́ báyìí gbogbo ayé. ètò lè yọ wá bẹ̀rù sí àfi gbogbo ọ̀panipọ̀ lérí astagfirullah Astaghfirullah. àti fọ́ọ̀fà ó sì ti réluwa. أو أو kò wá sẹ́kẹ̀ nìkan kò yẹ nìkan lẹ̀. bámbá ń dákọ̀ antibàọ́tíìkì náà lọ́dọ̀ àwọn olóyìnbó àwọn elégbòogi òyìnbó antibàọ́tíìkì lélẹ́yìí àwọn táǹgbẹ̀lẹ̀ antibàọ́tíìkì bí àwọn bíi ampiclosi ampicillin gbogbo ẹ̀ bẹ́ẹ̀. septrin náà bẹ́ẹ̀ ó fi wá kí àwọn buhayaru rẹ̀
abẹ́rẹ́ rẹ̀ ń bẹ tablet rẹ̀ ń bẹ capsule rẹ̀ ń bẹ tó jẹ́ mọ́ antibiotic ẹ̀yìn ya antibiotic tọ̀dọ̀ Ọlọ́run láyé astagfirullah. astagfirullah ni ẹni ọba mọ̀ tó sì dún ní mọ̀ ní sáré. ẹ dákun jama. akramakumullah. afasan bisiri yóò ní tí mo lè fún ọ nu máa lọ túbá lọ́dọ̀ Ọlọ́run ni. máa lọ túbá lọ́dọ̀ Ọlọ́run ni o. wasaka akharu ilayhi wasaka akharu ilayhi kìlì fakira ẹnìkan náà tó kébọ̀ sílẹ̀ ọba afásánì olóṣì yìí pọ̀ òsì yìí pọ̀ o òsì ní ń tàwọn. ó ti kó ntálíkà ó ti dó lòsì. fún mi lóògùn tí wọ́n sà sí òsì tí è lọ Ọlọ́run èyà mi yá. afa yìí baba faqala lahu istaghfirillah. wọn náà máa lè tọrọ àforíjì. òsì tí wọn náà máa fà ju astaghfirullah. wọn náà máa lọ ṣe. wa qala lahu akharu ẹnìkan tó dé. ẹlẹ́kẹ̀ẹ́ta tún dé. naam. عندي الله أن يرزقني ولدا ọmọ lèmi ń wá ẹ bá ń bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ bèmí náà lọ́mọ kọ́ra kó ṣe yọ̀ kan. kémi náà òbí láyé kí n gbẹjọ. kémi náà òbí. wọ́n pè mí ya alágbájá. faqala lahu istaghfirillah ọmọ lọ ń wá máa lọ sí istighfar. akramakumullah. wa shaka ilayhi akhar jafafa bustanihi ẹnìkan tún lè bá fọsọ níbi sírí wọn ní gbogbo okòwò ti gbẹ gbogbo nǹkan rẹ ti bàjẹ́ gbogbo nǹkan kò mi ti jóná. owó jóná o owó lọ o. ẹ bá ń bẹ lọ́hùn kọ́ làwọn bá tún nǹkan mi sí. kó tún nǹkan mi ṣe o. faqala lahu istaghfirillah. wọn náà máa lè tọrọ àforíjì. wọn náà tún máa lọ sí astaghfirullah. wọn máa lè túbá. fakulina lahu dhalik fakulina lahu fi dhalik gbogbo wa bá panupọ̀ èmi wọ́n mọ̀ wá wọ́n ní ma sasa fúlá eléyìí kébù sí òsì wa ọmọ sasa fúlá eléyìí ní nkókó jóná ọmọ sasa fúlá eléyìí ní àárẹ̀ kan sèwọ́n ọmọ sasa fúlá. ẹ ní jù bẹ́ẹ̀ lọ́mọ ni. faqala afasan bisiri wa fèsì kí ló wí bàbá. ma qultu min indi shay'an ní nǹkan kan tí ń wí fún yín lọ́dọ̀ mi tí ọmọ jóògùn Alhaji Babatunde Busari. ahlan wa sahlan. Alhaji Babatunde gbígbàdúrà. ahlan wa sahlan. Ọlọ́run gbàdúrà sí jù báyìí lọ. àmín. gbàdúrà náà Ọlọ́run máa fi lékún sí. àmín. ẹ dákẹ́ sáà mi fún wọn torí Ọlọ́run. àmín. naam. wọn ní lè kíyàn púpọ̀ wọ́n ti mọ̀ pé a ti bẹ̀rẹ̀ wá sí. bẹ́ẹ̀ni ẹ̀yin yóò kẹ́ bá yọ̀ǹda wọn. bẹ́ẹ̀ni. àdó ọgbẹ́sọ Ọlọ́run kí àwọn tó bí ẹ̀yìn náà pẹ̀lú. àmín àmín. Afasan Bisiri ó ní nǹkan mi tí mo fún yín lọ́dọ̀ ju tí mo fún yín lọ. lọ́kùnrin tó ṣe pé inna Allah ta'ala Ọlọ́run ọba àlekè ọlá fún rẹ̀ yaqulu fi suratu Nuhi ẹgbọ́n tọ́lọ̀ mi suratu Nuhi a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'inu rabbi zidni ilman. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهار. èmi náà ní tí mo lè fún yín lókun gbà tọ́lọ́run tí lòun ní nǹkan tó máa fún yín lọ́dọ̀ tí ó máa jẹ́ antibiotic. jùgbọ́ lóhun tí mo sọ ọ́ lẹ̀ fún yín lọ. ẹni ọ̀nà dí mọ́ antibiotic dé. ẹni tí ọ̀rọ̀ mọ bí. ẹni ìyá ń bẹ lára ẹ̀ antibiotic rèé. ẹni òsì ń dà láàmú. ẹni òsì ti yí lẹ́gùsí antibiotic rèé. fakuliti staghfiru rabbakum. ẹni ń fẹ́ ìkẹ́ ayé tètè ń fẹ́ ìkẹ́ farali kìámà antibiotic rèé. fakuliti staghfiru rabbakum. ẹ máa wá àfẹ́ríjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yìí kíákíá. fakuliti staghfiru rabbakum. ẹ wá àforíjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yìí. innahu kana ghaffara. torí kóun náà lọ́ba tó ní àforíjì lọ́dọ̀ bọ́ba ti foríjì gbogbo ntọ́ ọba ti lọ fẹ́ tí ó dùn mọ́ yóò máa ṣe fún un. innahu kana ghaffara. ìtìlágbájá ń fẹ́ Ọlọ́run tí ì ṣe fún kè foríjì ọ ni. innahu kana ghaffara. lágbájá ń bẹnu sọ̀rọ̀ kò tí ì yọ ń bẹ̀ Ọlọ́run tí ì foríjì ni. innahu kana ghaffara. lágbájá lé kọ́ bá Ọlọ́run tí ì foríjì ni. innahu kana ghaffara. lágbájá sọ́rọ́gù
struggle kò sọ sídìí ọlọ́run tí foríjì ọ ní. innahu kana ghaffara. òun náà ni òun nìkan ló ní àforíjì tó yanjú lọ́dọ̀ mọ́bọ̀. yursilis samaa alaykum midrara. bọ́bá tí lóun foríjì yẹn yóò máa sọ ìkẹ́ rẹ̀ tí yóò máa dé mídìrá yóò máa tẹ̀lé àwọn dé ìkẹ́ rẹ̀ yóò máa dé owó máa dé ọmọ tó fẹ́ ọmọ dé àlàáfíà ọmọ dé yóò máa kú. midrara. kó difficult yóò kó difficulty yóò bọ́ sí kíláàsì easily yóò kó ní kíláàsì difficulty yóò bọ́ sí kíláàsì easily. wayumdidukum bi amwalin wa banina. yóò wá complete yẹ yóò jẹ́ káwọn complete owó mọ̀ báyìí owó tó complete millions billions tọ́lọ̀ complete yẹ. wa banina. àfa yìí tó àtọmọtọ yanjú ọlọ́run ó kó tiẹ̀ tó bá fèrè jiyàn tán. wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. kó tẹ́ ló ti bàjẹ́ nípa tá lọ́wọ́ tún gbogbo ẹ̀sẹ̀ fún rẹ̀ tọ́ba tí lè fèrè jìn wá yóò tún gbogbo ẹ̀sẹ̀ ọrọ̀ ajé nàìjíríà tẹ lọ́ọ́ bàjẹ́ àforíjì wọn ni ò tí ì dé. ọrọ̀ ajé nàìjíríà ti kú o kálukú ń ṣàdúrà fún báyìí. bá bọ́lá wọn bá fèrè jìn wá ìjọba kan tó lè ní nàìjíríà ṣe kò síjọba tó lè rí iṣẹ́ àyàmọ́ bú náà ni tandula ni ọmọ ọjọ́ tandu bọ́ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ nìkan wà débẹ̀ tí ó rí ṣe tọ́lá wọn bá ti fèrè jẹ orílẹ̀-èdè náà kò sí ìjọba náà tábí yìí. kò sí ìjọba náà bàbá bí ọba dìwọ̀ sí adé tí ó mú kọ. sàkà nẹ́bì bọ́bá fẹ́ dìwọ̀ sí. adé tí ó padà mú kọ tilẹ̀ ní ọ̀pọ̀ ju tẹnu lọ. alright ètí ọ̀dà alẹ̀ yóò pọ̀ ju tẹnu lọ ni. yóò wá pọ̀ ju tẹnu lọ àfi ká múra sí àforíjì dáadáa. ká múra lókù báyìí kò yẹ nìkan lè àtọrun gbà tọrun mú. ẹ̀yọ́ máa yá wa tí ò sí ìyàwó bọ́lájú gbogbo èèyàn máa yá wa yányán látòkè délẹ̀ ẹ múra sí istighfar kó pọ̀ dáadáa. ẹ múra sí dáadáa túbà lọ́dọ̀ Ọlọ́run. ẹ múra sí dáadáa. ẹdún ní mọ ẹ sọ́dọ̀ oúnjẹ. bọ́lá ń bá ti foríjì yẹn tán ẹ̀jẹ̀ lakum jannatin yóò wá sí ní ta ẹ̀fẹ̀ wọn gbogbo ọgbà àlìjẹ́nà táyé yóò yanjú ẹ̀ ọgbà àlìjẹ́nà tọ̀hún yóò yanjú ẹ̀ kódà waja'al lakum anhara. Allahu Akbar. ẹ wo àsìkò táwa rẹ sí àsìkò gbé omi ni bẹ́ẹ̀ni ọgbẹ́lẹ̀ omi la wà yìí bẹ́ẹ̀ni gbogbo nǹkan ó sì máa da. gbogbo nǹkan ó sì máa gbẹ. o afa yìí akramakumullah. afa sani bisiri o ti da kẹ́mbẹ́. ìdákẹ́mbẹ́ baba. ó ní gbogbo ẹ̀yin tẹ́ wà nǹkan wá dọ̀ mí. akthiru minal istighfari ẹ̀dùnnímọ̀ istighfaru kọ́pọ̀ fi buyutikum inú ilé yìí ó ní ẹ máa ṣe wa ala mawa'idikum lérí jíjẹ mímu yìí ẹ máa ṣe istighfar wa fi turukikum kọ́ra lérí ọ̀nà tẹ̀ ń bá rìn ẹ máa ṣe istighfar wa fi aswaqikum ní ọjà yìí tẹ̀ tí ń ṣe bísíǹsì náà ẹ máa ṣe istighfar wa fi majalisikum bẹ́ẹ̀ bá ń bẹ lásẹ̀ ń wúlì bí tẹ́ ẹ máa jòkó istighfar ní jẹ́pọ̀ àfa yìí wa aynama kuntum gbogbo bí tẹ́ ẹ bá wà láyé ẹ máa ṣe istighfar dáadáa fa innakum ma tadiruna mata tanzilul maghfiratu Allah torí pé ẹ mọ ibo ìgbà wo níbo lẹ wà tọ́lọ́wọ́ ti gbé àforíjì tó ń bẹ̀rẹ̀ ẹni lèyẹ bí sọ̀rọ̀ kọ̀rọ̀ káàkiri. gbogbo ìtọ́ ọba dídé tó máa ṣe istighfar. Allah. wọn tọrọ àforíjì ni. ta ló dìde o. tánu rí. sẹ́kìsì náà ọmọ olókùn ló dìde o. ọlọ́wọ́ pẹ̀lú yín. àmín. ẹ̀yin ọmọ olókùn ẹ múra sí istighfar. ẹ múra sí. àkọ́kọ́ ntí ọ̀jẹ̀ múra sí. now. ẹni tí màá sábà sẹ́lọ̀ lára àwọn tó bí jù láyé ẹni tọ́lọ̀ bá kẹ́ lásìkò. ẹni Ọlọ́run bá kẹ́ lásìkò ni bẹ́ẹ̀ ni níbi àyíráyé. tètè ní màá sẹ́lọ̀ jù lára àwọn tó bí ẹni ọba lówó. ẹni ọba lówó ni tọ́ lásìkò tápò rẹ̀ ń rin. kí lè alájà fẹ́ tí ò sí lọ́dọ̀ wọn. tí ò sí lọ́dọ̀ wọn. kí ni wọ́n nídìí tí wọn ò rí. kí ni wọ́n nídìí. wọ́n bá yìí tàka báyìí gbogbo tán fẹ́ ti dé. kí ni wọ́n nídìí tí wọn ò rí. yọ wá yín ìyanu. o afa. baba. la in kunta fi dunya basiran fa innama balaguka minha mithlu zadil musafiri. ẹ̀wọ̀n yàrá tí o sí la in kunta fi dunya. la in kunta fi dunya basiran fa innama. bọ́lá ń bá ní kẹ́ máa bẹ láyé tàwa yìí. kọjú gbà sí. ẹ wá lójú tàfi wò náà. basiran fa innama. ojú afa yìí. baba. ojú yìí clear ọ da sí gbogbo nǹkan dáadáa. basiran fa innama. afa ní fa innama balaguka. balaguka minha mithlu zadil musafiri. afa yìí. baba. akramakumullah. ẹ lọ lè wò kí bẹ́ẹ̀ ti ń dàgbà sí i gbogbo inú ẹ kéré sí. ẹ kéré sí ẹ ń dàgbà sí náà. ẹ ń bẹ ní ọmọ ìyá yìí ní tẹ̀síwọ́n ti bọ̀ tán. ọlọ́jà ti bọ̀ tán yìí ní ọ̀dà. ọlọ́jọ́ dá o ọlọ́jọ́ dá o.
ẹ ti bímọ ọmọ yín ti bímọ Ó ti bímọ. ọmọ yín náà ti òun tún náà ti bímọ. tún bímọ njẹ́ ọjà ìmọ̀ pẹ́lú mi dàgbà ní pankéèkì. àfa yìí baba dídàgbà tẹ̀ ń dàgbà sí òun ó dàbí ìgbà tẹ̀ ń tẹ́ máa rìnrìn àjò tí ìrìn àjò rẹ̀ wá ń lékún pé ń lọ Kánò ó ti wá ní ìfá pé ó ti dé Kaduna ó ti súnmọ́ Zaria díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ bá mọ̀ náà ẹ̀yin náà mọ̀ lọ díẹ̀díẹ̀ nù. ẹ lọ́nu. ìdá abukati dúníà Bẹ́ẹ̀ni. alalimari ìdínàhù ha alalimari ìdínàhù báyé bá fi ẹ̀sìn tì sọ́dẹ̀ yàn ìsá abukọ́tì. ìdá abukati dúníà alalimari ìdínàhù. ẹ dákun ẹ̀yọ́ máa yá wa látòkè délẹ̀ ẹ̀ máa yá wa látòkè délẹ̀ látòkè délẹ̀. tí a bá ní ká yóò fi ẹ̀sìn tì sọ́dọ̀ ẹnìkan gbá lágbájá ìsìn lọ. ìsìn lọ olùsìnlọ́hún. alalimari ìdínàhù. ó lè má lówó tó nǹkan o àmọ́ ìsìn lọ. alalimari ìdínàhù. ta ni sàròyé báyìí. Ta lélẹ̀? ìyá wálé ẹ náà bá ti sàròyé sàmú fún mi ìwọ kọ tí wọn bá sàjòrò jẹ wọ́n sànà kẹ̀sí mi. ìdá abukati dúníà èmi gbowó lọ́wọ́ èèyàn yín nìkan kọ́ kéko díjú ni. alalimari ìdínàhù. bẹ́ẹ̀ ni. fama fatahu minha falaysa bida'iri. àfa yìí baba tó bá ṣe pé ẹ̀sìn náà fi tì sọ́dọ̀ rẹ̀ pé lágbájá ń sin lọ́hùn ìsìn lọ́hún. gbogbo yóò kọ́ bọ́ fún láyé kò ní ní la mọ́. Allah. fama fatahu minha falaysa bida'iri. àfa yìí baba bówó ni ọba nímọ̀ kò ní ní la kò ní nílá gbígbà ni ọba sí pẹ̀lú ẹ̀mọ́ kò ní kò ní ní la. nílá kò ní ríro àmọ́ tó yẹ kí gbogbo gbà ló ní ó ní ìgbà ó ní owó àmọ́ kò sẹ́sìn lára rẹ̀. ọ̀sẹ̀sìn lára ẹ̀. ha àgbà kò ń bẹ lára wọ́n rẹ̀. wá ròyìn pé ó ní sùúrù yóò jẹ́ ntù wọ́n náà ni. kàkẹ́ ànábì baba má bọ́ ọkùnrin yìí. òfin lidunya òfin òfin lidunya idha kanati kadha bẹ́ẹ̀ ni ana minha fi bala'in wa adha. kí ló wí ọkùnrin yìí. òfin lidunya idha kanati kadha. àfààní síọ̀ ayé síọ̀ yẹ̀yẹ́ ayé. síọ̀ òfin lidunya ayé síọ̀ ayé ń náà. òfin lidunya síọ̀ ayé idha kanati kadha. tọ́yàké àfààní tọ́yàké bí ó ti máa rí nù ọba ìpẹ́ bí ó ti máa wá rí lọ ní. bí ó idha kanati kadha tọ́yàké báyé ti rí nù síọ̀ rẹ̀ yẹ̀yẹ́ rẹ̀. ana minha. ń bọ̀ síọ̀ rẹ̀ àdọ̀ lóhùn. tó yẹ pé ntọ́ bá ní yọ padà di yọ tẹlomi padà di tẹlomi. ìwà yẹ òun síọ̀ rẹ̀ wọ́n yẹ̀yẹ́ òfin lidunya àfààní síọ̀ ayé yẹ̀yẹ́ ayé. idha kanati kadha. tọ́yàké báyé ó ti máa rí nù pé yàrá alájà yóò di yàrá yọ ẹlòmí padà di yàrá idha ẹlòmí. kanati kadha. aṣọ alájà yóò daṣọ àwọn ọmọ aláṣọ alájọ ọmọ idha kanati kadha. balajà bá lówó yóò dòwó yóò lówó dowó lówó. idha kanati kadha. balajà bá nílẹ̀ yóò kó tẹ yóò di tẹlomi Yóò di- idha kanati kadha. balajà bá ní mọ́tò yóò di mọ́tò ẹlòmí Yóò di idha kanati kadha. tọ́yàké báyé ti rí nù pé ọba sílẹ̀ yìí kí ayé wọn dá yẹ ẹlòmí síọ̀ ana minha tẹ́mi náà ń bẹnu ayé ọ̀hún fi bala'in wa adha. ayé tó ipá ń bẹ́mẹ̀ pẹ̀lú àdéhùn àti sùtá bàbá tì ní ládé àmọ̀ sọ́rọ́gù àmọ́ sọ́ọ́gù ọba tó Bàbá dá ní fún wa tá tán. tó máa sáré káyé kò bàbá sí wa. sinmi mọ́ ká má bọ́ àwọn boko haram tá a bá láyé. asáré ká jẹ́ yẹn bàbá tó jẹ́ yẹn tó kú bó ti lò jẹ́ ó tún yẹn kú bó ti lò ó nílùú àti ládùúgbò àti inú ilé. ayé tà ń ṣe wàhálà àti kàwé òyì sí kọ́rọ́rùn àfọwà ní bàdígà àti kéwù òyì sí kò rí kọ bàbá bàbá tó wá kéwù tó kàwé náà tó kú bó tó tún fi kéwù àti ìwé òun jẹ́ ó yẹn kú bó ti fi jẹ́yàn láyé ó tó tún wá fi là sọ́rọ́gù àwọn kan tó máa pè ò ní jẹ́ ìwọ ò ní jẹ́ ọmọdé òní ná. bàbá tó wá jẹ́ tẹ́tọ́ lọ ní jẹ́ yẹn wọn náà ó kú bó ti rí lò wọ́n tún wá sáré pé àfikún kú Ah, ṣé bẹ́ẹ̀ wọ́n máa lẹ́yìn? sẹ́kọ̀ àfikún mọ́kù àfi kí n mọ̀ kú àfikún mọ́kù kò sí sinmi lẹ́yìn bá kú nù. ẹni tí ọ̀gbádùn jìlá yìí tọ́lọ̀ ń kẹ́ni tọ́lọ̀ ń Káì. kẹ́ lásìkò wọn gbádùn Káì. wọn gbádùn ẹni ọlọ́run kẹ́ wọn gbádùn wọn lè rìn yìí sílé wọn wà ókè bọ́gà bàbá. bẹ́ẹ̀ ló ti mọ bó ti jòkó ní ṣe kò lè wá kò lè kó mí ní yìí sílé rárá kò débi yìí sílé níbo. àwọn bàbá ọlọ́run ó sí òsì ọmọ Bello. ọ̀rẹ́ mi gírádò òfin lidunya báfúláyé mi kò jù idha kanati kadha. kó dédé jẹjẹ dé oṣù ana minha fi bala'in wa adha. ọlọ́run níjẹ́ orí àpàrà sí ibùláyé lẹ́yìn àmín alibarika ọlá nàbà hama àmín. òfin ìdúnìyà kọ́ ẹ̀kẹ́ báyìí tìrí nù sí ọ̀ idha kanati kadha. kàkẹ́ ànábì Baba. ta ló wá fọ̀dọ̀ òun lọ táyé wá rántí ẹ̀ mọ́ kò sí. idha kanati kadha. wọ́n bá kú ayé òní gbàgbé mi èyí tí kú ni wọ́n kú òní àwọn tó kúnjó ní wọn ò ti rántí wọn mọ́. idha kanati kadha. kú tí ẹ bá yẹ kú Àfáà. wọn ò ní gbàgbé mi. tọ́ ẹ̀kẹ́ báyìí tìrí nù sí ọ̀ òfin ìdúnìyà. alájọ wa ọ̀gá Bello irọ́ nílájọ́ wa yìí náà ọmọ ìlú kẹrẹ làwọn pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ni wọ́n jọ bí alẹ́ bàbá parọ́ ká pa wájú ẹni tí ó já ẹ yàn. dákọ̀ mọ́ tí mi lọ lé àmì ìlànà Ìlọrin ní Ìlọrin lọ́nlọ́hún
tàwọn ní àṣẹṣẹ ń dé ni. sáà wá ní rí ni a ní rí. gbogbo àwọn táwa ní ìwádà ó di rí. tọ́ ẹ kí báyé ti wá nínú sí ọ yìí. yẹyẹ ayé. أفعل الدنيا إذا كانت كذا gbogbo ta nílẹ̀ yìí wá di rí. إذا كانت كذا a ní controller of custom ńlọrin yìí rí. ó di rí. إذا كانت كذا inspector general lókunjó níyùn ó di rí. ó di rí. إذا كانت كذا ọ̀gá immigration ńlọrin ó di ó di rí. rí. إذا كانت كذا àfààyè ọ̀gá road safety ńlẹ̀ yìí ó di rí. إذا كانت كذا ọ̀gá sọ́jà ńlẹ̀ yìí ó di rí. إذا كانت كذا àfààyè bàbá ọ̀gá kí tó ni fi ayé nǹkan. fi ayé o ó di rí. ó di rí. إذا كانت كذا ani ami snafa ọ̀gá ni ńlẹ̀ yìí ó di rí. ó ti lọ. إذا كانت كذا bó wá tí wọ́n wá rí ìhùn náà tọ́wọ́ kí bẹ́ẹ̀ láyé bá rí sí ọ ayé. أنا منها في بلاء وعذاب táyé tà ń bẹ́ẹ̀ pẹ̀lú àdánwò àti sùtá. láti sùtá. àfààyè bàbá. tẹnìkan gbádùn àwa mẹni tí ń lé wa. kálukú ń wọṣọ lé aburú tí ń àfààyè ìsọ̀fẹ́ ẹ̀ṣọ́mùrì fi ṣubúyà. bàbá jòkó lẹ̀ ní ìsìnkú gbogbo wa lọ́mọ sàgbé alẹ́ kí o ta gbogbo wa lásàmì gbogbo wa lásàmì. ẹni tí ń bọ̀ sọ̀tà ló tún sàmì. òun náà sàmì àmì tiẹ̀ ní olókè jù. ọlọ́run gbé alẹ́ kí o ta ó ló tún sàmì. ọlọ́run já rẹ́sì àtọ́lọ́run má já rí àjọ ń wà náà ni. bẹ́ẹ̀ni. ẹ má wà gbáko nǹkan. ẹ wá burú nǹkan. kí ló wí ọkùnrin yìí. ìsọ̀fẹ́ ẹ̀ṣọ́mùrì fi ṣubúyà. àfàfẹ́ sàlàyé ní táyé fi jẹ́ sí ọ. ìsọ̀fẹ́ ẹ̀ṣọ́mùrì fi ṣubúyà. bọ́bá sẹ́tù fẹ́nìkan láàárọ̀ ń gbèsè ayé ẹ̀. tó tòrò dáadáa. kọ́lọ̀ ní kó tòrò fún lágbájá ń gbèsè ayé ẹ̀. yóò débi kan. fi ṣubúyà. wọ́n ń pa fún wọn fún wọn fún wọn fún fi ṣubúyà. kò ní ti lò débi kan. jẹ́rà àti mumusiya ka azarọ̀dá. àfa yìí baba. ẹ sì rí i pé lọ́wọ́ alẹ́ ìparun yìí ti bá bí ọba kú sálíbù ó sì bá. insha allah yóò wá di rí fún. bí ọba kú ní ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ó sì yóò sì tán. tán. wàlẹ́kọ̀dì kùntù ìdámẹ́kìlá mẹ́n. àfa yìí baba. akramakumullah. ó ti wí jàre. wàlẹ́kọ̀dì kùntù ìdámẹ́kìlá mẹ́n. nígbà tá n bá ń bi mí léyè pé ti ta láyé gan táwa lọ láyé ta ní. ana amúlẹ̀ alẹ́mi àìsàn kìlá dá. talẹ̀ tí ń gbádùn ju gbogbo àgbáláyé tani tí ẹ fi dáa jù. ta ló sin mi tani kí jù n dáa kọ. tani. èmi ló tọ́ a béèrè pé ní ẹ̀tẹ́ ẹbí mi ti ta ni. ọ̀dà ti tani bíi ti tani ta ló fi jọ tani irú ẹ̀ ṣe rí ẹ sọ ta ló fún bá mi rí. bíi ti ta ni. ẹ bá fẹ́ dẹ́kọ̀ àwọn àfa lórí lónìí àfa. Ìlọrin ló ní àfa bàbá rí mọ́kọ́. ẹ wá dẹ́kọ̀ àfa náà tó yẹ kí wọ́n ṣe wàhálà lérí ọmọ ọlọ́mọ tí sùtọ̀ bá wọn tó ń fa yílẹ̀. wọ́n bá wọn bàbá wọ́n rún mọ́ra lọ ni. tálàfà tó ń ṣe ní nǹkan tẹ́ kò sí kò sí. ẹ dẹ́kọ̀ àfọ̀ òun ẹ dákun. èyí tí ọba wọn kíbò sí ẹsẹ̀ tẹ́ fa yílẹ̀ yóò kíbò sí yóò ẹ̀yìn kíbò sí ẹ̀yìn. èyí tí ò kíbò sí ẹ̀yìn wọ́n padà wọn fa ni kò ní rí náà kò ní rìnà mọ́ wọn bá lu ẹlòmíì lábàá kò ní gbọ́ràn. èyí tí wọ́n fari mọ́ àfa yóò máa Bàbá, kíbò sí inú yóò kíbò sí inú. láwọn àfa nù Ah. wọn bá kíní kẹsì àfọlọ́hún ká tó wá pẹ́ ní wọn bá kankan sí àfọlọ́hún àfọlọ́hún kátó pẹ́ ní tí ò fa. ká tó wá pẹ́ àwọn tí ò fa. ìsọ̀fẹ́ ẹ̀ṣọ́mùrì fi ṣubúyà. ẹ dákun kátó alájùwà dá Kasimu àwọn tó fánu o tó wọn bá nkankan mẹ́sì ká àfọlọ́hún tó wá pẹ́ àwọn tí ò fa sẹ́. ọlọ́run fa yìí lẹ̀ báyìí wọ́n sùn táwọn sì rí sí. wọ́n sì rí ṣe iṣẹ́ ọlọ́run náà wọ́n sì jẹ́ kú. kí ni wọ́n sì ní kí wọ́n ní. alájàgbà kí wọ́n ní kí ni bàbá ní. babalágége kí wọ́n ní kí ni wọ́n rí kójọ. asiki wọ́n ní níbo. babalágbàjì kí wọ́n ní kí ni wọ́n ní bàbá. àwọn bá sàkámà kí wọ́n ní níbo. àwọn bá ń gbódòfò kí wọ́n ní baba àgbàlagbà tó àgbàlagbà kí wọ́n ní kí ni wọ́n ní. ẹ wá dákọ̀ àfáàná tí sùtọ̀ ọ̀bá tẹ fà yé kò rẹ̀. sí nǹkan àgbà tí wọ́n rí lò. am hasibtum an tadkhulul jannata. ọlọ́lẹ́yìn rò pé abẹ́yẹn wà lìjẹ́ náà ẹ yìí máa rò sílẹ̀. lẹ́mìí an àti. tadkhulul jannata. abẹ́yẹn rò pé wà lìjẹ́ náà bẹ́ẹ̀. falamma ya'tikum mathalul ladhina khalaw min qablikum. nígbà tó yẹ pé àgbákò tó bá wọn sọ ṣáájú yín Kẹ́tì irú rẹ̀ ò tó báyìí. kàn yín rí. basathumul ba'sa'u. ọlọ́run la gbé ìpọ́njú bá wọn ebi pa àwọn afáàlẹ̀ yìí púpọ̀. basathumul ba'sa'u. ìpọ́njú làwọn afáà fi jẹ́ ni ọlọ́run Ìyà. ìpọ́njú ni. wad-dharra'u. a ní wọn lára ọlọ́run la fara ní wọn. wazulzilu. láwọn tó ń pa nǹkan mi pọ̀ mọ́ ọlọ́run ọlọ́run la tó mi wọ́n ti ti báyìí. hatta yaqula ar-rasula. eléyìí kò jíṣẹ́ ọlọ́run gan ọbọ̀hún láàrin wọn. walladhina amanu ma'ahu. gbogbo àwọn tó ní tàwọn afáà jọ náà wọn náà bọ́hùn. mata nasirullahi. nígbà wo lára sí èrè ó tó dé. mata nasirullahi. nígbà wo lára sí ọlọ́run ó tó dé. ala. ṣé ọlọ́run ọ̀kápá kó pé yóò dé nísìn. ebi iṣẹ́ rẹ̀ náà wọ́n ń ẹ dàpọ̀ ṣe. sọ́lọ́run ọ̀kápá kó pé yóò dé nísìn. mata nasirullahi. bí ìyá ti jẹ wọ́n tó kọ́lọ́run ọ̀kápá pé kánìṣẹ́ ọmọ dé ọ̀yá nísìn. nísìnyí
ta'ala. ó wá ní ẹgbọ́ dáadáa o. inna nasrallahi qaribun. ara sẹ́tẹ́ bẹ̀rẹ̀ mi ò pé òní dààmú súnmọ́ ni. Ó súnmọ́ ni. yàtí jẹ́ yẹsì máa jẹ́ ìsúná. la ilaha alẹ́kọ̀ yóò bá yín ó sì lè má bá yín Ó àmọ́ súnmọ́ kai. sẹ́kọ̀ kápá kọ́ máa sọ kalẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ibi tí ń bá yẹn ẹjọ́ máa pa yín ẹjọ́ lọ. máa pa yín aṣọ tẹ́ ẹ̀ rí wọ̀ yín àgbákò tó bá yẹn ẹjọ́ máa bá yín ìsúná. òde ìgbà tẹ́ ẹ̀ rí lọ ẹ máa ṣe ná. tọ́ba kí bá lọ́bọ̀ wá rí àtẹnitọ́ gbà yín lè àtàwọn àtàgbà yín lè àtẹnitọ́ gbà yín lè àtẹnitọ́ àgbà lè. àgbàlẹ̀ àfa yìí Baba. ọba da fún ọ láyé ayé gan sọ̀n sùtà. wọ́n ṣe ọ́n sùtà bí ọba ti da fún ọ láyé ò ní dẹni. o ò lè dẹ́ni yìí láwùjọ ọba tó dẹni yìí ó kú bó ti lo yìí. bí wọn ò ti ní tètè pa ọ́. la ilaha illallah. annasu atba'un ma damat lahu ni'amuhu. Alhaji wa Sanu Bello anasu atiba'un. annasu atba'un afa yìí Baba. àwọn ọmọ ènìyàn wọn mọ ọ̀rọ̀ tẹ́lẹ̀ nìkan. ma damat lahu ni'amuhu. lópin ìgbà tí ń bá ń dà nǹkan tí lẹ̀ bá ti ń ju nǹkan lẹ̀ fún ọ ń bá ju nǹkan lẹ̀. ọba ma damat lahu ni'amuhu. wọ́n ní yàrá yòówù bẹ lọ́wọ́ ẹ̀ eléyìí pu owó ń bẹ tiẹ̀ lápò là ń ẹ̀ ṣe máa ń so tiẹ̀ ní pọ́ọ̀pù àyànlẹ̀ yá àpá gbé tiẹ̀ là ń ṣe. ma damat lahu ni'amuhu. ń julẹ̀ ní o ń tọ̀ ń julẹ̀ ní o. ẹ má jẹ́ ojúlẹ̀ má kẹ́ ẹ rí mọ́tò rí ọ̀bọ̀ kọ́tà yóò da gbé annasu atba'un eba man damat lahu ni'amuhu. ń tọ̀ ń ju ń ya pépà bí abẹ́rẹ́ ìyá lọ́wọ́ pépà ni bàbá bá ti ń ní ya ẹ̀ pépà ó náà sì sọ lóde ń ya pépà. man damat lahu ni'amuhu. lópin ìgbà tí sẹ́ńpẹ́lẹ̀ kẹ̀tẹ́ bá ti ń bẹ lọ́wọ́ tí sì ń náà. waliwailu lilmar'i wọ́n àfa ègbé èpè waliwailu lilmar'i ọlọ́run ni yóò da fún lágbájá èyí sì kí ló ṣe fún kí yín. ló ṣe waliwailu lilmar'i èpè ni wọ́n mọ̀ sẹ́fẹ́ nìkan. waliwailu lilmar'i. ẹ kí àwọn alájì ni alájò alájì tó kọjá eléri bú tó ń fún yín lóhun ní oṣù tó kọjá ẹbí ń jọ òun nù ok kò ní mọ̀ waliwailu lilmar'i tí ẹ ti bàjẹ́. insallati bi ilqadamu. bọ́lá ń bá ti ní kí gbọ́ yíyẹ kó lọ́rọ̀ rẹ̀ wọ́n mọ̀ sẹ́pẹ̀lẹ̀. èpè lókùn tí ó máa gbà alimalu sẹ́yìnù. kàkà nàbí Baba. ọmọ wa la anásù àti báwù. annasu atba'u ọmọ tiẹ̀ là ń ṣe tiẹ̀ là ń ṣe tiẹ̀ là ń ṣe. man damat lahu ni'amuhu. ẹ bẹ rí ara lọ ni wọn náà kú sí ìsàkí a tún lọ àwọn tó kú kádàrá tiẹ̀ nu kádàrá tí yàn nù a tún lọ á lọ bẹ́ẹ̀ ṣẹ́ngbà tá a bá rẹ̀ ní wọn fún lọ ọ̀sẹ̀ lọ fún fa wa ni ńgbà wọn sì ń gbà ńgbà tí ọ̀gá wọn há sàbújá nísì má dàda wọn ò rí kọ́bọ̀ gbà mọ́ nílẹ̀ yìí. Kò sówó mọ́. wọn wá sí ẹ mú dáadáa kálukú náà wá hálé ẹ mú dáadáa annasu atba'u ńgbà tí o sì kankan mọ́ ma damat lahu ni'amuhu. wọn ò rí gbà nínú. waliwailu lilmar'i insallati bi ilqadamu. ẹ rí gan ẹ wò gbà ẹ wò ayé alimalu sẹ́yìnù. ńgbà tí sọ̀rọ̀ ò tí ì dé wọ́n ń rí gbà o wọ́n rí gbà o kíní òun wá sàmánì wá lọ́tínrín àwọn náà bá hámọ́lé wọ́n wá dé bẹ́lẹ̀ wọn ọ̀jọ́ lọ́wọ́ ọ̀rọ̀ wo rẹ̀ tí máa ń kí ọ̀gbọ̀rọ̀ fọ́kàn ọ̀n ṣẹjọ́ lọ́wọ́ ọ̀ ń ṣẹjọ́ ọ̀ lọ́wọ́ wá rí pépà yá mọ́. elépè wa kọjá ládùúgbà lọ annasu atba'u ẹ̀bà man damat lahu ni'amuhu. waliwailu lilmar'i insallati bi ilqadamu. bàbá yìí máa bọ̀ Baba. alimalu sẹ́yìnù. owó tẹ rí ní dúkìá tẹ wọn ọ̀sọ́ ni o ọ̀sọ́ ni alimalu sẹ́yìnù. ọ̀sọ́ ni wa man qallat dara'imuhu. wọ́n dàbí àbá họ́gìlì jù bẹ́ẹ̀ lọ́tọ́ báyìí lé lówó. ah nísìnyí ó lérò lẹ́yìn ìbá àmọ́ rẹ̀ ní kọ́ máa kán tọ́ kọ́mọ kan tọ́ báyìí tó lówó náà. wa man qallat dara'imuhu. bàbá yín kan bẹ́ẹ̀ lẹ̀ yìí bàbá wọn bàbá yín wọn bàbá wọn bẹ́ẹ̀ ni Ẹhẹ́n. bàbá wọn kan bẹ́ẹ̀ lẹ̀ ọyẹ yìí. ẹ̀dá ẹ̀ máa ń so ẹja fọkọ rẹ̀ ṣe sàárà ni o èyí ń tọ̀ ń lówó náà ó sì lóògùn ó sì lóògùn bí ọba wa jó bóun ni àwọn àjò yọ wọ́n ti bá kó sápò níyì kọ̀sọ́wọ́ tí èmu kò sí ètè ní gẹ̀rẹ́ eléyìí ń tẹ ẹ lẹ̀ ìtọ́ ẹ bá dà àwọn màdámù tó fáyìn dáadáa wọ́n máa fa nkásí mi wọn nù kíní wọn wà nínú gbà wọn rí gbà tó lọ́wọ́ ẹ̀ fáyìn àtọ̀ máa bàjẹ́ ìmì ìrìn dàkọ́ bẹ́ẹ̀ tí máa dàkọ́ ẹ̀. ọ̀hún ẹ sáà wò ẹja máa fò ó báwọn. àdìsá o tún gbèsè rẹ díẹ̀ nù ní sani. àrídìrò dèdè ìtọ́wọ́bẹ̀ náà kò yí nítorí ọba yí oko. àdìsá o èèyàn ló sì ọba ìní àbọ̀ lọ́hùn. bẹ́ẹ̀ bá ń lọ dé mọ́tò tí mo gbé wá ọmọ ẹgbẹ́ lọ. àdìsá o ọlọ́run má jẹ́ ń bírù rẹ. àmì ò lè bírù mi. àníbó lòlí ó ti rí ojú rẹ kánṣẹ́ jẹ. n kọ́lé kan lọ́wọ́ ọkọ rẹ ni wọ́n èkó yòókù já. àlẹ́ wọn bẹ lápò ọ̀rọ̀ mu àdìsẹ́ ogun ti fẹnu rìn bí ọ̀gá. yóò tún dáa fún bí ọdẹ ń bọ́ bá di láàárọ̀ la wá gba mílíọ̀nù méje.
wàlímàlù sẹ́yìnù. òun ni ọ̀dà yìí. wà mí kọ́ láti dára ìmú. ayọ̀ kàmẹ́mẹ́ta ìlà àná sanamu. ẹ dákẹ́ pé Allahu Akbar. Allahu Akbar. òun ni ọ̀dà rárá yìí. owó ní sìmẹ́lẹ̀ ọ̀rẹ́ yìí. wà mí kọ́ láti dára ìmú. àfa yìí ẹni tó lọ ń bá wa dín wọn tiẹ̀ fún pé kò ní ní nǹkan kan. ayọ̀ kàmẹ́mẹ́ta. àfa yìí baba wọ́n máa ń kọ́ láti. wà mí kọ́ láti dára ìmú. ẹni tó lọ ń bá wa dín wọn àsìkò tiẹ̀ pẹ́ kásìkò tó ìgbà náà òun rẹ̀. wà mí kọ́ láti dára ìmú. ẹni ó ní tí ò ní mọ́ bọ̀. ayọ̀ kàmẹ́mẹ́ta. yóò mọ bẹ̀rẹ̀ láyé bí òkú ni. bí òkú ni ayọ̀ kàmẹ́mẹ́ta. ẹni tí ń bẹ̀rẹ̀ láyé àfa tí ò rí náà mọ́. tí gba dàrú fún baba ẹ ọmọ ìyá wa tí ò sí ẹ má béèrè kò sí mọ́ fúnra ẹ yín. má béèrè kò sí mọ́ fúnra yín lọ́nà wo baba bó wọn ti béèrè ẹ̀. gbogbo olówó láyé bá tilẹ̀ kọ́ da fún yín tó bẹ́ẹ̀ bá máa ná sí ọ̀nà mẹ́ta ẹ̀ padà fi pìtì. ọ̀nàwó àtọ̀nàwó tún ni ẹ sọ bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ahun. ìyẹn máa tán naam kàkẹ́ ànábì. baba yẹn ní sí àgbákò. àmín àmín. ọ̀nà alákọ̀ọ́kọ́ naam àwọn aṣọ ara yín ilé baba tó bí nílé baba yín nílé ìyá nílé ìyá tọ́rẹ́ ní tí ò da fún jùlọ yìí ta ni tí ò sì ní padà da fún mọ́ ta ló ń tọ̀ wọ́n. yẹn ni ò da fún tí ò wá da fẹ́ lómi ní fámìlì rẹ̀ kódà ilé fóun ìyá náà àti nù baba kọ́ da fún náà. kódà fóun náà nù kọ́mọ wulẹ̀ da fún kọ́mọ sí já. mo ti da fún yín tó kílẹ̀ sísá dùgbò ẹ jẹ́ ká dùgbò ọmọ pé ẹ ní nǹkan. ẹjẹ́ àdúgbò ọmọ pé ń bẹ lọ́wọ́ yín lásìkò tí ń bá ń bẹ. ìyẹn máa ń de ikú mọ́lẹ̀ ni pẹ̀lú àsìkí èèyàn dekú mọ́lẹ̀ àti òsì Allahu Akbar. ọ sẹ́ńtẹ́sì àwọn méjì nínú ẹ̀wọ̀n ni ó fún àwọn méjì lẹ́wọ̀n gbére àti ikú àtòsí ó fún wọn lẹ́wọ̀n gbére pẹ̀lú nǹkan mẹ́ta. pẹ̀lú nǹkan mẹ́ta. alákọ̀ọ́kọ́ ná fún ilé baba rẹ̀ àti ilé ìyá rẹ̀. bọ́ bá wo bẹ̀ dáadọ́ rẹ̀ ni. ẹlẹ́kẹ̀jì Naam. àdúgbò yín yà yìí kọ́dà àwọn tí ò fẹ́ràn rẹ̀ tọ́ nǹkan ò fẹ́ràn rẹ̀ ṣe dáadáa fún ṣe dáadáa fún wọn tí wọ́n ní ọjọ́ pọ̀ jù. ẹlẹ́kẹta ní Islam Allah Allah ẹlẹ́kẹta ní Islam. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mi pọ́ ti da fẹ́lẹ́ mi tó ẹ bá pèsè tọ́lọ́ alẹ́ bí wọn fariwo kò ní ṣe nǹkan rí nu. àfikún wọn lọ lọ́ọ̀tì ẹ̀ríṣẹ́ fáwọn olórin káì. àdójú àgbà máìkì bí wọn àgbà gbàjọ wọn sọ̀rọ̀ olórin wa. láti yà yín wọn gan lọ Canada lọ Amẹ́ríkà ilé gbádùn ààrẹ náà ni ààrẹ fẹ́ dé. ọ̀tán wọn wà lálẹ́ Kùránì sunsun kò pé àfa nsá kamọ́ àjọ ṣe lọ àwa yìí èmi ọ̀rá yìí o àwọn tó ráyè ni àwọn tó rẹ ń bà. bẹ́ẹ̀ pè mí pé mo ní wá sí àwa aráyé ń ní bo esi ẹgbẹ́ la eki fàyè sí. afẹ́kẹ́ kálọ̀ Amẹ́ríkà ṣáàṣì wá sí lọ́hùn sáàsì wá sí bí bàbá ọba ti wá sí ẹ̀fọ́ ọmọ Amẹ́ríkà yìí àwa tí bá mú tààrọ̀ ogun lọ àfi kásásì wá sí. kásásì wá sí ara yánu ara yánu ẹ̀yọ́ ọmọ yàwá tí o sí àwọn náà ti gbọ́ ìtẹ́ ṣe fọ́lọ̀ lára ìyá tó bí yín ẹ ṣe fọlọ́run nu mẹ́tẹ̀ẹ̀ta òun. torí kò síbi yẹn ti bá wọn gbé tí ò ní kọsẹ̀ díẹ̀ ọgbọ́n wo lẹ fẹ́ dá sí òbí la pé kí ni ọjà ìkọsẹ̀ fẹ́ bí ọmọ díẹ̀ wọn. ń sì lágbà ó lé ìkọsẹ̀ díẹ̀ yẹn ọ̀làgbà ọlágbára bàbá èèyàn tẹsẹ̀ bọ páńpẹ́ ni báyà máa sábà sọ̀rọ̀ ọmọkùnrin kan èwo ni rí. naam. ọmọ ike ni anabi fẹ́ràn rẹ̀ púpọ̀ sallallahu alayhi wa sallam. ọmọ kékeré ni ọmọ kékeré. wọ́n ń pè ní Sirajudeen Allahu akbar ọ̀dà ká fi jẹ́rìí ọ̀rọ̀ tó bá jọun là á fi wéhun. ẹ̀yọ́ ọmọ yà wa tẹ́bi náà jẹ́ kànú yìí kọ́dà yà bá fi pé mi kọ́dà bẹ́ẹ̀ bá ti fi mi sábì kéńké máa jábì kẹ́yìn yá kò sí kankan kò sí nǹkan kan o àti dọ́mọ olókùú àwọn kan yóò mi kú láàrin ẹ̀ lérí mi yọ o láíláí mo ò tiẹ̀ lérí adúlé tẹ sọ lẹ́ẹ̀kan ẹlòmíì ọmọ nù wọn ẹ̀yin nìkan lẹ sọ. lọ́jẹ̀ ń pitán ni ìhín bẹ́ẹ̀ ti gbọ́ ìrírí àkọ́kọ́ ọjọ́ tẹ́lómi ọkọ̀ gbọ́. ẹ dákun jẹ̀mọ́ naam. ọmọ yìí kéé ni bàbá tó bí ó ti ó dàgbà débi 125 years tójú o ti dá yányán. ká tó bí kan wà ní èmọ̀tún. ìyá rẹ̀ sì wọ 98 years tí o ti wẹ̀ nkùlé mọ́. wọ́n wá sọ ní Sirajudeen Allahu akbar. ńgbà tọmọ yìí pọ̀ ọmọdún mẹ́ẹ̀ẹ́dógún sógún ọdún àwọn òbí ẹ̀ ti dàgbà jù kàṣà mọ́lọ́mọ́. wọn àrí tọ́ni kankan ọ wá fẹ́ràn kó ní súnmọ́ ànábì sallallahu alayhi wa sallam. ẹ̀yìn ìyá ibi jẹ́ ń pariwo àṣìṣe ni ó ti dá a báwọn náà díẹ̀ náà ni. àfa yìí baba akramakumul karim. àti kékeré kọ́ yìí ó náà nù ó nù. ọ mi ò tí o ẹ ti bẹ̀rẹ̀ sẹ́yìn ọjọ́ wa lè kí yín. ọlọ́run sàlékún dáadáa rẹ̀ àmín àdúrà rẹ̀ ó sì gbà àmín. àmín nọ. náà wọn ọ̀rọ̀ ọmọ náà tọ́jú. ọmọ yìí wọ́n lè gbàrú ọwọ́ lè kọ́sẹ́ mẹ́ta iṣẹ́ alákọ̀ọ́kọ́ ọlọ́kọ́ bá ti dáná ọmọ ọlọmọ ọkùnrin. ó sì rí kọ́ ó rí kọ́mọ nìkan yìí.
mọ̀rẹ́ máa kọ́yún náà ni. ẹlẹ́ẹ̀kejì ọlọ́kọ́ bá ti fárí àti bá ti rẹ̀ kan náà Allahu akbar. ó sì rí kọ́. ó sì rí kọ́. Allah. ẹlẹ́ẹ̀kẹta ó tún bọ́ sọ́dọ̀ àwọn obìnrin ọlọ́kọ́ bá ti dirí Allahu akbar. oníbàyà rẹ̀ túrí ó sì bá di abábà bẹ́ẹ̀ fárí abá rẹ̀ kan náà. abábà bá rẹ̀ fárí àtúbà wọn rẹ̀ kan náà ọmọ dáadáa. wọ́n ti dàgbà débi kí wọ́n bá gbé wọn kárí ipò kí wọ́n yàgbẹ́ ọgbà sọ wọ́n lẹ̀ àkọ́kọ́ bá wọn. wọ́n dànù ni bàbá yìí sọ wọ́n lẹ̀. La ilaha illallah. bàbá dáná tán bàbá àtìyá ọ̀rọ̀ gbélé ẹnu mọ́ bí àgbà náà dé ibi dàgbà náà dé bàbá. òun ní nù wọn lóúnjẹ òun ní gbé wọn ní tẹ́ wọn. àárò ní sẹ́ńgbà káwọn obìnrin ó lè jẹun kí wọ́n lè jẹun yó kínú wọn lè dùn. ọ wà lórí ẹ ẹrẹ kan ìyá tẹ̀ ń bẹ́ ń jòkó tẹ̀jọ́ mọ olùkù ọmọ yẹn sọ àwọn òbí ẹ lóhùn kọ̀bà wọn ló járí bàbá ń bá wí bí ó ti wọn bá jẹ́ pèlè ẹ̀kẹ́ mẹ́ta ní ọ̀dáhùn Allahu akbar ọmọ àlùbáríkà. káwọn òbí rẹ̀ bá lè máa yó ìwọ̀n fọjọ́ kan jẹun fọjọ́ kan gbáwẹ̀ kí wọ́n lè jẹun yó ń ti wọn. àwẹ̀ tó ń gbá yóò sinú tíra ní tí mi bá ní kí n jẹun lónìí àwọn òbí mi ò ní yó bí ọba ilé ọmọ pàmbí àrùn bí ọba wọ ọlọ́run kó tó sí. ń bá gbèsè ayé bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan náà ọlọ́run bá gbèsè rẹ̀ dé sìrájù bá sùn ní ọba jímọ̀. yé okunu Subhanallah. siraju kunu ìyá àti bàbá rẹ̀ sì ń bẹ. àwọn arúgbó ọlọ́run ibẹ̀ kan kání kan tani ó gbé wọn tani ó tẹ wọn tani ó nù wọn lóúnjẹ máa bá sùn tán sùn báyìí àfikún ẹsẹ̀ wá gbé wọn dìde. bí wọ́n ṣe bẹ̀rẹ̀ tani ó dànù Kai. Kai. ọmọ ọlọ́run wọn pè tí ò ní pìtàn fún wọn. anabi sunkún ẹkún ìpọ sallallahu alayhi Sallallahu alayhi. ìrẹ Muhammad ẹkún kọrọ lẹ́sìn lẹ́pà sí ní siraju ni. ayé sin ni májọ pẹ́lẹ̀. wọ́n sì wú ẹsẹ̀ ìrájú wọ́n faṣọ sí i la wọ́n jẹun sí i la wọ́n gbé sísàrè naam wọ́n sì ní bàbá ti gbókù sísàrè ẹsẹ̀ tẹ̀lẹ́kínù fún o kẹ́ ẹ tó máa bò ó. torí pé kò síbi ẹ̀ tilẹ̀ wò ó tó nínú mímọ́ bọ́bá tilẹ̀ kú mẹ́mórì ló fò àfà yọ fọ̀mátì lè kàn yọ náà fọmáàtì ni kò ní rántí. kò ní mọ kẹ́kẹ́ mọ́ kò ní rántí kẹ́kẹ́ mọ́ kò ní rántí mọ́. àfi kẹ́sẹ̀ pé wọ́n ti gbé sísàrè ẹ̀ dàkọ ẹ̀ má gbàgbé o. ẹ̀ wà á rán ẹ létí má gbàgbé bò tí ma dàkọ ọlọ́run. má gbàgbé o kó o kírun o. àwọn mọ̀lẹ́kẹ́ bọ̀ abí ọlẹ́rẹ̀ pé mara buka má gbàgbé ntọ́ fọ̀fọ̀ pé Allahu ní kọ́ dàkọ ẹ̀ rán létí gbogbo tó ti mọ̀ tẹ́lẹ̀ làákàyè lọ́sẹ̀ máa jí bọ̀ Subhanallah. bẹ́ẹ̀ bá kú làákàyè máa fò ní. làákàyè máa sá lọ ni. Anya. wọ́n ń gbé sìrájù sísàrè báyìí tọ́ni káwọn ṣe tẹ̀lé kínú fún sẹ̀lú tí wọ́n kọ̀ sí báyìí iná sẹ́nsàrè sìrájù. la ilaha illallah Subhanallah. ọ̀rọ̀ rẹ̀ ò ní gbàṣẹ lúnu. anabi ní ma bu ẹ bò fakama Muhammad ala safiri kaburihi ó ṣe ọlọ́run wá dúró létí bèbè sàárè. wasala rabbahu min dhalik ìwọ̀n ń bí ọlọ́run nípa ń tọ́sẹ̀lẹ̀ ń. ilahi ọlọ́run lima kí ló dé lima báwo ló ṣe jẹ́ lima kí ló ṣẹlẹ̀ taf'alu dhalika ala abdika tó siraj fi ṣe báyìí fẹ́rù rẹ̀ sìrájù. inna siraja sìrájù tó kú ìtọ́ ń dáná sun. kasiru salati wa siyami wa sadaqa ìkírun ìgbàwẹ̀ ìṣe sàrà ó tún wá dáná faqala sun. al-munadi min qibali rahman olùpẹ̀pẹ̀ bá ń pe Muhammad wájú ọlọ́run. ya Muhammad ìrẹ Muhammad sari ya baba lọ bí àwọn òbí ẹ̀ léèrè ọmọ bí ó ti ṣàgbákò. ọmọ bi tó ti feri ọmọ ko bí tiẹ̀ náà ti bọ̀ nísìnyí. La ilaha illallah. La ilaha illallah. anabi ba kunle ti ya yan pe ti se abájúrọ̀lẹ́ wá palẹ̀ máa wá náà. anabi ne ya umm siraj ìrẹ ìyá sìrájù ma hala ibnuki kí ni ṣe sí ọmọ rẹ. faqalat ìyá dáhùn. inna siraja ọ̀rí sìrájù ọmọ mi tó ń béèrè ń parẹ́ yìí. kasiru salati wa siyami wa sadaqa ìkírun ìgbàwẹ̀ ìṣe sàrà bọ́bá létí jẹ̀mọ́ àwa anabi ní bóde tọ́jú. Ọlọ́run ọgbọ́n tó wí Ọlọ́run ní tẹ̀mí létẹ̀ wọn dáadáa nú ọmọ ibi tí nǹkan ti ṣe. alájí yóò gbà anabi tún ní ya siraju kí ni sisi ọmọ kí ni ṣe ẹ sí ọmọ ẹ. olóúnjẹ mẹ́ta la máa jẹ ẹ̀mẹ́fà ní fún wa jẹ ẹ̀mẹ́fà. Subhanallah. ó tún bóde Ọlọ́run ní má bí mi mọ́ má bí mi mọ́ lè bí àwọn lè wọlé tọ̀ wọ́n. ya siraju kí ni sisi ọmọ ẹ wọ́n ti bá ń bá siraju wí kéde kì í sún mi lóhùn bí ó ti dérí kodò ní ẹkún ní ọmọ sun kò ní wò lójú. òun ní ń gbé mi òun ní ń tẹ̀ mi òun ní bá ń túrí òun ní bá ń Òun ní bá mi dì dì. òun ní bá mi yóò mú mi lóúnjẹ yóò tábà fún mi tí n bá yàgbẹ́ yóò lọ dàgbẹ́ nù kí la tún ní ó bẹ́ẹ̀ ní ṣe. ṣe fún bàbá yẹ lẹ́ẹ̀kẹ́rẹ́ àní bakunlẹ̀ ya ọmọ siraju ìrẹ ìyá sìrájù tasadiki sòótọ́ mi nka sabuti tọ́ ọ báyìí parọ́ fún mi aw halaw alayka ọlọ́run ó sì fi òdodo ma fún mi. hala ibnuki kí n ṣe sí ọmọ ẹ. faqalat ya Muhammad ìyá bá dáhùn ó ní rẹ Muhammad. kí lórí Ah, ọ̀n dààmú mi látẹ̀ kan pọ́n mi fún kí ló dé ó ní bá a ti ń gbọ́ ọmọ rẹ sísan rẹ ìnàbà sẹ sẹ́lájú ń jóná lọ́wọ́ bí n nìyí ti ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí náà ń jóná ìyá lọ. ni yé ẹ yóò pé torí pálí abiyamọ o. ọlọ́lọ́wọ́ ìmọ̀ pa ọmọ kanjú Ha, mọ̀mọ́ kẹ́sì lájú ojú rẹ láti kìámọ̀ ọba rojọ́ náà. ọba jẹ́ ń dé kébèrè ó fèsì ara wa ni ní ọ̀kanjú. wọ́n lọ́wọ́ kanjú. ọba jẹ́ ń dé náà ni kọ́mọ tó ń wọ́n torí ẹ̀ jóná. ànábì bá ń bẹ̀ ya sírájú ń bá ń bẹ̀ dákun kí ló sì kí ló ṣe ẹ nígbà dákun tí ó rojọ́ nígbà tí ó rojọ́ ó ní tí n bá pèlè kẹmẹ́fà ní dáhùn ìdáhùn léraléra dé ni. ó ní tẹríba ọlẹ́sìn bọ́ba létí jama ìmí ní tọ́jú àbíbábẹ́ Allah. kò sí wa lóhùn rí
àárò ní sì ń gbà ẹ̀mẹ́fà là ń jẹun ojúmọ́ ìyá ní kìlọ̀ wá sí i ọlọ́run ẹ̀sẹ̀ kan tí wọ́n mọ̀ pé wọ́n mi sẹ̀ tí o fi jóná. wọ́n mọ̀ pọ̀ sẹ̀ mo fi mọ̀ pé iná dẹ̀ tọ́ fún. wọ́n ká fi kọ́ wọ̀ náà tí wọ́n bá pọ̀ ọmọ mi kí Siraju mo fẹ́ jiyàn màmá yóò bá fi kúnlẹ̀ lé àárò ní ń gbà ọkà mọ̀ lágbà mama Siraju mo ma fẹ́ jamala ẹ mama àárò ní ń gbà sẹ̀mó nípa mi ká ẹ̀ ń tà fẹ́ kọ́ ní fún ajẹ́ntọ́bárì ni ọmọ tí ń tọ́jú ìyá ọmọ tí ń tọ́jú ìyá àti bàbá lọ sàgbákò ìwà bìrì ìwọ bá wà hàn wọ́n lè máa. fakulili bàtà ọ̀káyà. alọ́lọ́ nkẹ́ láti kí n jọ sẹ́ńtì ìyá rẹ fẹ́. fakulili. olówó lòótọ́ sẹ́ńtì ìyá rẹ fẹ́ lọ sí. fakulili. ọ̀nàwó fún ìyá sẹ́ńtọ́ fẹ́ lọ sí. fakulili. ìgbà tí ìyá fẹ́ ṣe fáàdì lérí ọmọ rẹ̀ sọ́ni fáàdì lérí rẹ̀. fakulili. njọ́ tí ìyá ni ma kọjá bẹ́ẹ̀ njọ́ kọjá bẹ́ẹ̀. fakulili. njọ́ tí ìyá ni padà ń bẹ́ẹ̀ njọ́ padà. fakulili. njọ́ tí ìyá ni ma ṣe ntọ́ fẹ́ ṣe njọ́ ṣe. fakulili. njọ́ tí ìyá ni kaba mọ̀ fẹ́ kó o ṣe njọ́ dáyà rẹ̀ lóhùn. fakulili. wá sọ fún mi. má jẹ́sẹ̀ ọ̀káyà ọ̀háyà. ọgbọ́rọ̀ sílẹ̀ náà ọgbọ́rọ̀ sílẹ̀ rẹ̀ mà ti lọ. ìyá ti lọ. fakulili. bẹ́ẹ̀ni. má jẹ́sẹ̀ ọ̀káyà ọ̀háyà. ó pàṣẹ fún ọ tẹ̀lé ó pàṣẹ fún ọ tẹ̀lé ọmọ ti lọ. ó ti kú. fakulili. a ní ọsọ mi. má jẹ́sẹ̀ ọ̀káyà ọ̀háyà. kí lè sẹ rẹ báyìí. má jẹ́sẹ̀ ọ̀káyà ọ̀háyà. a ní kí lè sẹ rẹ sọ mi. لأنهما لخيرك كالفقير لأنهما لخيرك كالفقير. after the death of your beloved mother what next. kí ló kàn lẹ́yìn ikú màmá yín àkọlé wà sínú àwa dé. لنفسك تجزى. ìyá rẹ ti wá lọ báyìí èyí ọmọlẹ́kùn wọ́n ti lọ. wọ́n ti kú. لنفسك تجزى. bẹ́ẹ̀ ti gbé yàtí sàárè ló fèsì panẹ́lì mẹ́ta. نعم. ń jẹ́gbẹ́ lọ́wọ́. bóun ti ń fèsì panẹ́lì mẹ́ta bẹ́ẹ̀ wọ́n ń dá mẹ́ta padà sódò ẹ dákun ẹ sáwó bàbá kó lè yé a. after the death of your beloved mother what àní next. kí ló kàn lẹ́yìn ikú. لنفسك تجزى. bẹ́ẹ̀ni. ما فعلت لغيرك لذلك فعمل أو فافعل Alright. ما تشاء من العمل Alright. إذا كان خيرا Alright. فالجزاء كمثله Alright. وإن كان شرا ما تقوم به تنل Yes. وإن كان شرا ما تقوم به تنل. alhamdulilayi ala ni mo rọ ku ìyá mi ṣe bẹ́ẹ̀ mi ti sọ ku ìyá rẹ tó bẹ́ẹ̀ ni ó ṣe jìyà bẹ́ẹ̀ ni ọlọ́run. yóò jẹ pírígìdì ìyá etí ìyá ẹlòmíì ò ti kú tí ń lé pẹgbẹ kalẹ̀ ni yóò jẹ ìyá kí ló wí. ìyá ẹlòmíì ò ti kú títí pẹgbẹ all right. òṣìṣẹ́ pé wọ́n sá pé pọ́ọ̀rì àwọn alájàde fóònù ló gbé ẹ̀lú alága tọ́ ọlọ́wọ́n jọ da Tanu? èmi ní bíbí kíkọ́. ná na tó sọ sí. ẹgbẹ́ yìí ò ní túlẹ́rì yín Àmín, àmín. pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀ kọ́ àjẹpẹ́ all right. àwọn alájà àwọn pè mí wọ́n ní wọ́n dákú lánàá tẹ̀ mẹ́ta All right. àwa lè sọ wọ́n lè kú yányán ẹgbẹ́ ló pè. ojú ẹgbẹ́ mo pè wọ́n fẹ́ yìí ẹ wá لنفسك تجزى ما فعلت لغيرك لذلك فعمل أو فافعل ما تشاء من العمل إذا كان خيرا فالجزاء كمثله وإن كان شرا ما تقوم به تنل وإن كان شرا ما تقوم به تنل. abáradà yìí. bàbá panel àkọ́kọ́ tí a fèsì sáré. naam Allahu Akbar. wọ́n gbé fáìlì ilé ọkọ rẹ̀ wá bá. ńgbà tọkọ rẹ̀ ń bẹ àtìgbà tọkọ rẹ̀ sí mọ́tò dílé mú. nílé ọkọ rẹ̀. Allah àtìgbà tí ń bẹ àtìgbà tí ò sí mọ́. ńgbà tí ń bẹ kí lójúṣe rẹ̀. kí lójúṣe rẹ nù ilé ọkọ ẹ wọ́n lọ ń dà wọn dàbọ̀ ń tò wọn. àbọ̀ ń tò wọ́n ìwà láyé ìyàwó mi ni ọjọ́ kan yóò ṣe afa dáadáa ọmọ ilé yìí bọ́kọ ẹlẹ́mìí ti bá family sí mọ́ ọkọ̀ sẹ́yìn ìyàwó ẹ̀. ọkọ sẹ ìyàwó ẹ ó gbẹ̀yìn obìnrin tẹ̀ di mọ́mì. ẹ sọ̀rọ̀ ayé ni mọ́mì sínú ilé ọkàn gbọ́ pọkọ lóun ó ṣe nǹkan sílé bàbá bọ́kọ rẹ̀ ó bá sábà ní fọmọ ìyá rẹ̀ fẹ́ kó gbà sí lọ́dọ̀ tiẹ̀. àdánwò dénú ẹ̀jẹ̀ yóò pè é ni mọ́mì ẹ jẹ́ mọ́mì ọ̀darí ọ́fíìsì. mọ́mì òdi náà mọ́mì onáwó yóò máa sọ̀rọ̀ sọ̀rọ̀ eke jábí gomangi olómi ẹ kílé dádì. yà á kó garu kò ní kúnlẹ̀ kíni ẹ kílé dádì. ẹ káwọ̀ ẹ̀kọ́ àtàrọ̀ dádì wọ́n láwọn àbúrò yín wálé yes. wọ́n gbọ́ ogun tẹ̀ sọ ẹ̀ sọ pẹ̀lú ẹnu yín kí n lè gbọ́. ala fẹ́ tún fẹ́ǹsì àwọn alájì ṣe ní family house. ẹ̀yin wọ́n máa ṣe lọ. no mo ti wá promise pé wọ́n máa fún ẹ ní nǹkan gba 50,000. èló 50 ìṣẹ́ náà fún títún. lé fún wọn. njẹ́ o ní tí mo látẹ́gùn gbélé bàbá mi èlò lọ fi ránṣẹ́. 25,000. ọwọ́ àfáwọn mọ̀lẹ́bí tiẹ̀ ní 50. lé fún wọn máa bọ̀ lálẹ́ no. lé fún wọn. tó ti gbọ́ pé wọ́n ní túrí lálẹ́ o. yóò jẹ́ wọn padà ní ẹ
Túndé náà wá ẹ má ti wọ mọ́tò. ok èló ni mo ní wàá fún ilé kan. 50,000. mo ṣe mistake ni Alright. 10,000 mo fẹ́ fún yín. bọ̀dá no ẹ̀yin náà la gba Túndé náà ṣe é fowó bẹ́ẹ̀ni 10,000. لنفسك تجزى ما فعلت لغيرك لذلك فعمل bẹ́ẹ̀ni ما تشاء من العمل. gbogbo tó ti sẹ́gbà ń bẹ lọ́lọ́mọ tó ń bẹ níyàwó. ìyá mi fẹ́ràn kan náà àwọn ọmọ rẹ̀ jà wọn yòókù lọ ó sì gbé hàn ó sì gbé hàn àwọn yòókù wá dídá wọn bígbà táwọn já mọ̀ nǹkan ìgbà tó ń kó bí wọn. ọkọ̀jú ìfẹsẹ̀ nìkan jù ní ọgbẹ́ ló sì gbé lójú. àbọ̀sọ̀ gbogbo ọdọ̀ kan náà yọ jẹjọ ẹ. nínú ọmọ náà ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ọkọ ẹ̀ tán fi ilẹ̀ tí wọ́n fi ilẹ̀ lọ. tí ẹnìkan ló kó mara ní àbókò tí wọ́n náà mara tí ń dààmú àwọn ẹlẹ́mi ọmọ sáré kọ́ ọmọ rẹ̀ ó déèyàn yóò sì máa bá tọmọ ọlọ́mọ jẹ́ pẹ̀lú èpè. ọmọ ọ̀dọ̀ ọlọ́mọ ṣẹ́ṣe dáadáa. wo ẹlẹ́mi bá gbọmọ kú ọ̀run sọ́dọ̀ ọmọ ẹgbẹ́ rẹ̀ tó kú Ẹkún ló ọmọ sì àbúrò gbà. tó kú ẹkún ní ẹgbàá wọn fẹ́ gbé fún ẹkún lè gbà. ilé ìwé tó ga làwọn ọmọ tí ọmọ ẹ lọ yóò fọmọ tọ̀hún sí tòsí ọmọ ọmọ òkú ọ̀run tí ò sí bàbá rẹ̀ mọ́ ọlọ́mọ mọ́tò fọ́ ọlọ́mọ lè gbà. ọmọ òkú ọ̀run tí ò lẹ́nìkan mọ́ ọlọ́mọ lẹ̀ gbá lọ́mọ àfọwọ́fọ̀ dáadáa ó sì máa lọ bẹ́ẹ̀ bá dáadáa. wọn ń pé dáàdì làtí àwọn ọmọ yín ṣe ló wà dẹ̀ wo. sẹ́ẹ̀rí súlẹ̀ yẹn ọmọ igi bọ̀dá sẹ́lẹ̀ mi ọmọ ni yẹn. igi sẹ́lẹ̀ ọmọ yẹn máa ṣẹ̀ṣẹ̀ gan. igi sẹ́lẹ̀ bàbá rẹ̀ sọ múlẹ̀ tán mọ̀ gbà. màpá àwọn ọmọ yẹn wúlò ọmọ gan. ọba símọ́ àwọn ọmọ rẹ̀ sẹ̀rù ayé. wọ́n ṣẹ̀rú náà lójú ẹ̀ náà. لنفسك تجزى ما فعلت لغيرك. wọ́n gbé fáìlì wọn bá yàn sáré ó di fáìlì ìjẹ́jọ́ méjì ẹ̀ ó di méjì bàbá. fáìlì ẹlẹ́kejì nínú ni ẹlẹ́kẹta Naam. kí ni àtọ́ kọ sọ́lọ́hún Allah. tó sì jẹ́ ìyọ̀mọ́ rẹ̀ ọkọ sọ́lọ́hún nígbà tí yàmbẹ́lẹ́ bọ́lọ̀ ti kẹ́yìn tó mọ́sálásí mi ìlẹ́kọ́ ló kọ̀ yá yín mọ́sálásí mélòó lẹ kọ́. sẹ́lómi ti ra ilẹ̀ mọ́sálásí mi ìlẹ́kọ́ ló kọ̀ yá yín níbo. nígbà tí ìyá yín bẹ láyé ìyá mi ìlẹ́jù sọ́nà mọ́kàkẹ́ wa lọ ẹ sàgbé wọn la gbó. dáadáa tábà ní àwọn ayáwa lónìí wọ́n ti bà ná owó lójú agbo. èmi ìlànà mọ́kà ẹran yẹn ta ni ọmọ lọ mọ́kà nísì. èmi àmọ́ bá a lówó yà ń gba sàrà rẹ̀ ọ̀tán sàrà náà wọ́n sì fà fà. ọ parí kí wàhálà. irọ́ kàpé ló kọ ìyá wa ṣe báyìí ee ní ti dáadáa ní ti dáadáa. ẹlẹ́mi ọ̀tẹ̀ ní dúró tòsí kẹ́hìn tiẹ̀ rí ẹ tiẹ̀ lílé. bèlè tẹ́ fi tọ́ lọ́hùn lọ. bí ọ̀gbọ́ pé èèyàn kú kò ní wálé. ẹni wọ́n bá sì gbé kú fáìlì kò wọn ní bá yà wálé. sáré ìhà kí lọ kọ sọ́lọ́hún Yóò jẹ́ bí ọba pé- ní àwọn ọmọ rẹ ní kí ni wọ́n ṣe fọ́lọ́ kí nítorí wọ́n rẹ̀ ṣe fọ́lọ̀ lérí ẹ̀. káì ìbọn kí bó ṣe pé ẹ̀rọ ra ṣe ni ayé fẹ́lẹ́ o ẹ má jẹ́ wọn pa yín o èmi àwọn àgbà tó ní kú. àpọ́nlé ọ̀rọ̀ ni lágbájá wọn lu ọ̀yà gbẹ́ ẹni tí wọn ò lù ń sùn. ó gbé fáìlì wọn bá yà ó gbé wa yọ jẹ́jọ́ ẹ̀. ó di mẹ́ta fáìlì mẹ́ta tí ń tán wá rìsáfù ẹ̀ tìyánu ẹ wá wí tàwọn ọmọ náà tí ká ń máa tán lọ tán wá lé. rìsáfù ẹ̀ bó ti wá jẹ́ pé tí ń sì ń bẹ̀ ńlẹ̀ Naam. wọ́n ó tún máa fún yà ní pàṣẹ́ntéèjì ńbẹ̀ lérí ntẹ́yìn bá tún ṣe. fáìlì àkọ́kọ́ kí ni àtẹ kọ sí yàyìn gbà tí ń bẹ láyé nígbà tí ń bẹ láyé. ẹ ho yes ma ọ̀dà ma mo ti gbọ́ ma ń lọ ṣe pẹ̀lú ìyá rẹ ni àbí ìkìlẹ̀ wí gan. wọ́n mi ẹ̀ jọ abọ́ ń jáde má yàtọ̀ bí o lóde gan. òun la aláṣẹ ní àbí wọ̀ ẹlẹ́mi ògiri pọ́lọ̀ nkẹ́ lásìkò ìyá rẹ̀ pàṣẹ fún ma pàṣẹ bí alásọ̀rọ̀ yóò yí yanni padà. yanni ọmọ kẹ́ ń sẹ́rí gbogbo tẹ́ wí mọ́ gbọ́ ẹ ṣàjẹ ẹjẹ òde. ẹjọ́ òde ọba dé ẹlò ẹ bá alájà bíi tani bá dé. bíi tani bá dé. ọmọ yín náà ni alájà ẹyin lẹ bíi. mọ́ ma ẹ pàṣẹ fún. sẹ́bẹ̀ sáfẹ́ kó se nǹkan ni Bẹ́ẹ̀ni. yanni ẹjọ́ òde ẹ lè bá wa pàṣẹ fún. yanni ẹjọ́ ọmọ sí ọ̀rọ̀ ọmọ sí òrí báwọn ok ok ma. anabi sì ti sọ̀rọ̀ kẹlẹ̀ Kí ló wí? ó ní bẹ́ẹ̀ bá fẹ́ máa pàgbà kò ti bá a yé à ń tẹ̀lé dalẹ̀ àmọ́tú ربتها bẹ́ẹ̀ bá lo ayé kan bí kéèyàn bá ti bí ọ̀gá rẹ̀ lọ́mọ ẹrúbìnrin tọ́ba ti lè bí ọ̀gá ẹ̀ lọ́mọ. àgbákò dé alùláyé kan rẹ̀ dì ní. ìyá rẹ̀ ní fọwọ́sọ àpẹntọ́ tí mo bá ṣe lọ sí. wọ́n làwọn fún yàrá òye mọ́ṣáláṣí ọ̀yà yẹ. alájà náà ẹ rà mọ́. ẹni ká bá jẹ ìyá àdínì masalasi wa Ìyá. masalasi yàrá ìgbà kùmání níbo lọ́dọ̀ àwọn ìmọ̀ àfáàsì ìyá kílẹ̀ á pè. ìyá àdínì ẹ dákun torí ọlọ́run ẹ má tù mí ta ẹ rà fi mí lẹ̀ jẹ́jẹ́ mi kí n máa ṣayé mi ní. sèbẹ́kẹ̀ fóònù láti ìlú èkó láti wo ẹ lè fẹ́ lomi ọjọ́ndá àti ìsànbẹ́lú èbó ẹ sà fi. alájẹ mọ sọkún ẹ mọ sọkún alájẹ mọ sọkún ẹ mọ sọkún. لنفسك تجزى ما فعلت لغيرك bẹ́ẹ̀ni لذلك فعمل alright ما تشاء من العمل Yes. إذا كان خيرا فالجزاء كمثله Alright. وإن كان شرا ما تقوم به تنل وإن كان شرا ما تقوم به تنل. alright afa yìí baba ó de ní. paneli àkọ́kọ́ nù fáìlì àkọ́kọ́ nìyẹn ọba wa tu o pàṣẹǹtì tí ọgbà ń bẹ wọn bá rí i pé ìyá rẹ ní ọkọ lè bá àti ṣètò kéde pé wọn náà fẹ́ ṣètò kése pọ̀ fẹ́ ṣe ẹ̀tọ́ ìyá ní gbé ọ̀pá máa fa tí ọjọ́ tí mẹ́tọ́ ọjọ́ mẹ́tọ́ rẹ lẹ́tọ́ tó yẹ kó ìyàtọ̀ ṣe. ẹ̀kọ́ jẹ wọ́n fún ìyá ní pàṣẹǹtì tiẹ̀ Allah fáìlì ẹlẹ́ẹ̀kejì
kí ni àtẹ kọ sí yàgbà tí o sì láyé mọ́. ó tún ní ha. bẹ́ẹ̀ni ẹni tí ó da fojú nínú yín láyé ẹni tí yàrá bá sẹ́kù lọ́wọ́ rẹ̀ ni. ìyá máa sẹ́kù lọ́wọ́ yẹn. ìyá máa sẹ́kù lọ́wọ́ yẹn wọ́n ti lọ àwọn wọ́n gbọ́dọ̀ sẹ́kù lọ́wọ́ rẹ̀. Allah. ìyá rẹ̀ ti kú lóòótọ́ ọwọ́ àdìjọ́ kò rí nǹkan bínú lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ tó yẹ kó bínú bóyá ń tirẹ̀ àbábúrò rẹ̀ àbẹ́gbẹ́ni lọ́kùnrin àbábúrò rẹ̀ lọ́kùnrin ó yẹ kó bínú ọwọ́ wò ni bàrà nuru ẹsẹ̀ mi. bí n bá ti bínú tó. àwọn ìbá ti bínú tó. mo yá fèrè fún ìyá mi lágbájá. Allah. ìyá sẹ́kù lọ́wọ́ ẹ̀ nù. ìyá rẹ̀ sẹ́kù lọ́wọ́ rẹ̀ nù. Masha àwọn Allah. mọ̀lẹ́kọ̀ jí ya pẹ̀lẹ́pẹ̀lẹ́. alájà wá dé. wo ntọ́mọ rẹ̀ sí. ó náà wà pọ́lọ́ mu alibarika tí o ní lópin láyéláyé àtàrà ọmọdé de bá ń ṣe fún. Allah. Allah. wọn ìkẹtọ̀ gbà ní sọmọ rẹ̀ ni n tó senu amẹ́ni tí ìyá rẹ̀ ọba sẹ́kù lọ́wọ́ rẹ̀. bí mamu ti yọ ọlọ́ọ̀tún. orí nǹkan bínú kálukú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ gba àwọn ẹ̀lẹ́pẹ̀ alájì mọ́mù wa ẹ̀lẹ́pẹ̀ alájì mọ́mù wa. mamu ti yọ ọlọ́ọ̀tún. rárá wọn kò sáájì mọ́mù ẹ̀pẹ̀ aláfa àmúrí bàrígà ẹ̀pẹ̀ wọn náà wá. ẹ̀fà àmúrí bàrígà ẹ̀pẹ̀ wọn wá. àwọn àti ní salamu aleykum. afa. na afa. sọlù alẹ́ afa. Nah. o ti sàṣàlátù láàárọ̀ yìí. sọlù. afa. na ẹni àpọ́nlé ni. Bẹ́ẹ̀ni. ẹ̀dẹ̀ ní kábùkù lágbára ọ̀dọ́. na ọ̀rọ̀ sẹ́ẹ̀rì mo gbọ́ sọ̀rọ̀ mọ̀ ń bọ̀ wá lọ́nà ẹ má fi àwọn alájà bẹ̀ mí o. àwọn náà mo fẹ́ dákọ̀. afa Nah. tí alájà bá ti àríkì àmọ̀ wá ibùn káwọn èèyàn tẹ̀lé wa mi ò ní gbà ibi táwọn fà yà máa kó tó fà kó yẹn lẹ́yìn. mo ò ní gbà ni mo sọ yẹn. èmi àti bàrà nù. èmi á dáná sunu léyìí. ìdá musika tuntun sáà bá falẹ̀ tàlíkẹ́ yíká. irú ìyá rẹ̀ ti bẹ́ ń sàré wọn ní jí pẹ̀lẹ́gẹ̀rẹ̀ wọn fún pali. ìpa ìdẹ alájà dé káì wọn fún ní pali. ọjẹ òsìyà nísìn. káì. ọmọ rẹ̀ lágbájá báyìí ó lọ kú tọkọ sẹ́kù lọ́wọ́ wọn. obi ti ń fohùn lẹ̀ fún mi. wọ́n bí ti fọ wúlẹ̀ fún ìbámu. wọn kọ́ra bàbá wa látàlí kẹ́mọ̀ tó kó yẹn lẹ́yìn wọn ní tijú ó rẹ̀. ti gbà Subhanallah. ìyàtọ̀ wà jẹ nísìn. ọmọ rẹ̀ náà lọ fẹ́ kọ́ ọyẹ àgbákò. máa lù ú. àfa yìí Baba. òun náà wà pọ́lọ́ wọn o ọmọ tó kó àgbákò bá mọ́jọ dẹrùn fóònù náà láyé ma. gbogbo tọ́ba bí mọ̀jẹ̀ wọn sanjọ́ orí fún. ìgbọ́ bá yí fóònù náà. kọ́ńtà sọ̀híhà. lílẹ̀ musika. ìdá musika tuntun sáà bá falẹ̀ tàlíkẹ́ yíká. lizalika. ìdá fa'amal aw fa'al Eba. ma tasha'u min al-amali. after the death of your beloved mother what next. إذا كان خيرا فلتسعوك بمثله بني. وإن كان شرا ما تقوم به تنال. ẹ sọra yín mú báyìí ọlọ́run ò lè dá yẹn kò lè dá yín bákan kì í sábà náà dín pé fún yàn. ọlọ́run ò lè dirù fún yẹn kọ́ mọ́ dìkúta mọ́ ìbẹ́nu yín tọ́mọ̀rọ̀ sọ. ẹni ò lè bínú bẹ́ẹ̀ ẹni tí sọ gbàwù mẹ́mbẹ́. ẹni ò ní sùúrù ahun bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ẹni ò yàwọ́ bẹ́ẹ̀ ẹni tó láhùn bẹ́ẹ̀ èyí tí ọba nẹ́ńtúlẹ̀sì kẹ́ yóò tún mọ price yọ yẹn yọ owó ẹ ni kò sì ní yọ lójú yín. alájà sọ wọn sọ fún yín pé báwọn alájà wa pọ́dún kan bẹ́ẹ̀ lọ́tún la bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. àwa là á sàdúrà kápẹ́ àwọn mọ́mọ́ àdúgbò ó ti bíi da yẹn náà da. àwa ní ká dá bíi 10,000. kí ló dé njọ́ tálájà kú gan àdáwó tó báyìí. èmi ò lówó lásìkò yìí bá wọn ẹni tó kú ti kú o ẹ dákun. má ṣe bẹ́ẹ̀ mo ní lówó lásìkò yìí sẹ́. alájà ara bí má ṣe bẹ́ẹ̀. ọ̀dà yín fún yín 1.5. yóò mọ náà ni. kò sì ní yọ lójú yín ẹ̀gúnlé ni mo fẹ́ tọ̀ owó nílé mú. ẹ yóò bá nẹ́bí dáadáa. sallallahu alayhi wa sallam. ẹ̀yọ́ mọ́lẹ́kù àfi kẹ́ ẹ sọra yín mú báyìí. ẹ ṣọ́ra yín mú o. ẹ mọ̀ kẹ́ ẹ tọ́ bá sí balẹ̀ èyí ẹgbẹ́ tí ọba sípá náà ẹ̀rọ ọ̀pọ̀ ńgbà tí èdókè yóò sí. yọ padà sí Yọ padà tẹ́ ẹ bá ti sípa. gbé nílẹ̀ nígbà tí èdèkè yọ padà yọ sí padà sípá àfi kẹ́ ẹ ṣe báyìí àfi kẹ́ ẹ ṣọ́ra yín lọ́kàn. ẹ wá ṣe nǹkan tí ò ní tán kalẹ̀ kí ní ni rí dáadáa Allahu Akbar. lórúkọ wọn tí wọ́n máa jẹ lọ bẹ́ẹ̀ olùkọ wọn tí wọ́n máa lọ bẹ́ẹ̀ tí ọ máa lọ bẹ́ẹ̀ ẹsẹ̀ tí ò ní tán kalẹ̀. ẹ wo mọ́sálásí kan tó di pé ó ti dẹ̀bìtì ẹ sọ́ dilẹ̀ lẹ̀ tó kọ́ Ẹ tún ọ kọ́. fáyì dáadáa dáadáa tábà rí bẹ́ẹ̀ kọ́ lọ bá wọn tó bí wa ẹwọlé kan tí wọn lọ mọ́kàrí ẹ kẹsẹ́ nìkan fún wọn kàn bẹ́ẹ̀ fún wọn mọ́kà wọn lọ ládàá tábà rí bẹ́ẹ̀ kọ́ lọ bá wọn tó bí wa èlé wọn ta mọ́kà nísìnyí ilé wọn ta èlé wọn ta mọ́kà mi ọlọ́run kẹ́yìn dé tá a sì gbúrò yín dé bẹ́ẹ̀ ẹ lè ṣe náà. bẹ́ẹ̀ni. wọ́n lẹ́yìn tí wọ́n ṣe àfàwà bàbá ọ sọ bẹ́ẹ̀ ṣé bàbù ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ó ní wọ́n ń ṣe ọ̀gá bẹ́ẹ̀. mélòó wọ́n èmi náà ti gbọ́ ti wí o sani ló bẹ́ẹ̀ lò ẹ̀yin náà ti wí inú àwa náà ti gbọ́. ṣùgbọ́n afọ́jú ni wọ́n pẹ̀ràn Ó ní wọ́n ní. wọ́n lọ mọ afọ́jú ọmọ rẹ̀ pẹ̀ràn wọ́n ní. ó ní wọ́n ní ẹran náà wọ́n máa ń kun lọ́wọ́ yìí ó ní wọ́n wọ́n ní ní. ẹran wọn náà ni wọ́n máa ń ṣe tí wọ́n tún dé yìí ó ní wọ́n ní ìgbà wọn gẹ̀rẹ́ wájú àwọn afọ́jú tó náà fọwọ́ kan ní ọmọ ìpẹ̀rẹ̀ lóòótọ́ ẹ̀yin wí. إذا musika tuntun sáà bá falẹ̀ tàlíkẹ́ yíká. gbogbo tẹ̀lé ìwọ́n ní ni لذلك فعمل ما تشاء من العمل. إذا tọ́ba ẹ̀kọ́ wọn ní sẹ́lẹ̀ òní bó tilẹ̀ kọ́ ọmọ fowó rẹ́sẹ̀ sí ìyá rẹ̀ tó ó yẹ kọ́ ọmọ dirù fún ìyá rẹ̀ lọ́tọ̀ kọ́ máa dirù lọ́tọ̀ bẹ́ẹ̀ ni èwo lẹ́rù ọ̀hún bàbá.
ọ̀rà nkárá bí oríṣi mẹ́fà ó kó pamọ́ sọ́dọ̀ rẹ̀ Allahu Akbar. ọ̀rà gíní bẹ́ẹ̀ ọ̀rà lẹ́sì bẹ́ẹ̀ ọ̀rà borísì ọ̀rà bàtàbàgì tó bá mu wákàtí salamu alaykum alájà máa wá ẹ̀ tí ara ìdó ẹgbà wọn kìíní owó tẹ́ fi ràn. Adùláyé yóò dáa fún ọ. alájà ọkẹ èmi ká sọ tí mo ti àyè mẹ́rin sọ tí mo ilé tí mo ti ràn ẹ fi yín náà kù oúnjẹ ọmọ ni. Allahu Akbar ẹlòmíì ò ṣe é rí. bàbá wa ṣẹ̀rá bà náà tán yà ní sọ táwa kò ní tá a lọ lé tábà ti wá dìde ẹ wá kó sí yàrá ìyàwó alájà gbogbo aṣọ tí wọ́n lè tó ifá yílẹ̀ àti bòrí. àti báàgì àti bàtà ẹ kó jáde. kálukọ wa kà mélòó ń bẹ lọ́ra fún yàrá rẹ̀. ebi kò yí sí lòun wí tí yẹ kú. tọba kàtìyẹ tán tọba kàtìyà rẹ̀ tán wà á lè katara rẹ̀. katara rẹ̀. tọba kàyún tán kàtìyàwó rẹ̀ kàtìyàwó rẹ̀ katọmọ rẹ̀ katọmọ rẹ̀. sítàlájà èwo lọ́pọ̀jù èwo ló sì yẹ kọ́pọ̀. ọ̀nà títa kàwọn. tọ́ra àlùbáríkà tí wọ́n ń lò ta ló ní. ọ̀nà tí ka tàwọn àlè náà. ta ló sọ fọlọ́n gbà sí kéde mi ọba ní kúkú gbé fáwọn ọmọ mi. ìjàbù síkà tuntun sẹ́ẹ̀ mẹ́fà lìtàlígáyígá. ogun wẹ̀fẹ̀. ìtàlíkà fún mẹ́tẹ̀ẹ̀sẹ̀ omínà làmárì. ìdákànnà kẹrẹ. fàlìjà sáwọn kàmí ìsinmi. wọ́n ìkànnà sọ̀rọ̀ mẹ́tẹ̀kùn mọ́bìrì nàánẹ́l. níparí ọ̀rọ̀. a parí dànù a kò ní dalẹ̀ magari Ìlọrin làwọn kì í ṣe kó èkó lẹ́yìn tí ma ṣe lọ gbá ẹ̀tọ́ wa tán náà tọ́ magari nù Ọlọ́run dákun afa ne Muhammad ibẹ̀ ọ́ ẹ tẹ́wọ́ afalibarika ne bẹ ibẹ̀ àmín ọ̀tún kẹ́ ọ̀tún gẹ ọ̀tún yọnu Ọlọ́run ọ̀tún àforíjì Ọlọ́run ìyá wa alájà wa Aishatu Ọlọ́run masaba salikun kálí kí a ma fún wa. àmín.